Thank you, sir. That's all. I know your mother happy, my love. I know your mother happy, go to me. No one is in the mood of feeling depressed, and I have met the one that made us gather together here. She also is a good one, and I am grateful to God for that. It's a time for us to felicitate. The wonderful woman we are celebrating this evening, and for us to also take thoughts on our own lives and our makings, and wondering if at the end of your life will people be able to gather together like this and talk about you, or at the end of it all, what will they have to say about you? Because at the end of it, that's all that matters. So to start this program off, I know a lot of us are eating, we are comfortable. Please do not go yet, because we still have a lot of things lined up this evening to do. I would like for us to start the night. I know we are looking a little distracted, talking with friends and all, but it's actually time for us to start this evening's program. And we will be opening this meeting by inviting Pastor Omolafe to the stage to open us up. Is Pastor Omolafe anywhere here? I'm actually waiting for Pastor Omolafe. He will come forward, sir. Thank you so very much. It is time for us to pray. And I think it's just due diligence for us to give honor to whom it is due. God bless you, sir. Praise the Lord. Praise the Lord. Some people are still talking about the blessing of. Praise the Lord. I can see some people here. They are not paying no mind. You are not in the church this morning. And we are praising God. We are giving you a second chance to thank Almighty God. We want to thank God once more. We gather together in the church this morning to celebrate our mother who has lived a very good life. Father, we come together again to celebrate, to continue the celebration. We have brought men and women, friends and relations, families. We are all gathered here to continue the celebration. And so, Father, we are inviting your presence to come and be in our midst as we go in this celebration. In the mighty name of Jesus. Father, we pray, O Lord. The Bible says when the children of God gather together in heaven, the devil showed up. Today we are banning the power of darkness. We are banning Satan and his evil work. We are banning all his assignment in this place, and we cast it out in the mighty name of Jesus. Everyone that come here today, Lord, we commit them to the power of God. Holy Spirit, take over the assignment of today, take over the activities here, take over the celebration, take over the environment, take over the whole area. Let no evil be able to penetrate here in the mighty name of Jesus. And we commit those who are coming on the way into the hand of God. Father, that you bring them here safely, and we celebrate together, and there will be peace, and there will be joy in the life of the family. And we shall continue to thank you for your life well spent. In Jesus Christ, mighty name, we are praying. Amen. And we open the celebration in the name of the Father, and of the Son, and of the Holy Spirit, in Jesus' name.
Thank you so much, sir. God bless you. Please put your hands together for him. Anyone that steps up in the name of the Lord is more than honoring. Amen. Amen. So, without much ado, we are going to go straight into... I know in church, some of us were here in church, and you testified to the life of Mama, the one we have come to celebrate this evening. I don't know much about her. I am just working in the office of an MC. So, Father, there are a couple of people who probably don't know much about her, too. Is there anybody that would like to say some things that they know about her? Maybe you met her in Nigeria or you have spoken with her over the phone. Is anyone interested in sharing with us who she is, what they know about her? Anybody in the house? No? Okay, no problem. Be taking pictures with the convener of this location, and we're so she's ready to come out anytime soon, and that's why I was asked to start. Yeah.
Thank you.
the vineyard went and butler who could you buy that? I'm not going to be able to do it. I'm not going to be able to do it.
Papa, that don't get me that don't let me know. Love just enough. So that I hear from my brother, and you want something to only be eating. I'm your land. Only on my tongue, and don't go in my side. Hold on, go back. Back here. Oh, don't love my daughter, you know you're going to be cheating.
power, you to be mama to be love. I'm not gonna let you go.
ni lo jo ju mo ibi amo go no ma de ore e to jo ni patani aya kunle kunle ni ya mi be ti mo se o aya ta ka sa o ni mo tun ta mo to ni ile ro ju ni sa ni le da ni re to ti be ti mo do mo ni o wo wo re o ni so ba ni o ni so ni e ba wo le no omo to ni be abu re ro mo da be le o je mo ati ni lo na go so pe ma ba ya na so ro aya ta sa Yeah.
Oh,
Ọlọ́run mi ṣòro ẹnu pé Ọlọ́run ló jẹ́ kórí bẹ́ẹ̀. Ọmọ oṣù mo sún wọ́n mi ní tòsí. Mo tún wà kílé ọmọ Ọlọ́run mi ṣòro. Olórí tí mo máa kọ́ mọ níyàwó rẹ̀ ò tó tọ́. Tí mo bá kọ́ kàkú rẹ̀ lọ́ tí mo bá kọ́. Mo ti ṣòro títí àwa mi gbé báyìí. Mo nádùn tó tọ́ bá kọ́. Ó yá ọmọlú mi ṣòro ọ̀dọ́. Ọmọlú mi ṣòro. Thank you.
Anybody get
I'm not
to la lobi omo ija kan janare e ti won ja lo ma bere ni aye ni mo mi mo lo wo omo re bo ile ton e ko pale mo janare 20 tori ya meri gogo ba ti mo ri ya ko de ni baje o gogo ba ti me ri ya ko de ni baje gogo ba ti me ri ya ko de ni baje
ni ayo ba gbe kini ni bo ayo ti gbowo ni de ba gbe kini ni bo ayo ti gbowo ni de oya happy today ogo ti di u pe ohun ta gboro ti de o ìyàwó sóríire ọkọ sóríire bí n pẹ́ rí nítorí ẹ̀ lọ bí máa kọrin fún mi pé mi bẹ́ mi ni. ó bá tóró fún wa ó bá lọ́rọ́ tó wáyé. bí n pẹ́ ti lọ́lẹ̀ bí n pẹ́ ti lọ́lẹ̀ bí n pẹ́ ká má fẹ́ jọ rẹ sùn ká má má fẹ́ jọ rẹ sùn ké kọ́ bá rojọ rẹ bẹ́ mi tí o fi rọ mi. ìyàwó bá ṣe dáadáa fún gbogbo ẹran jù nítorí kì í yẹrẹ ọ̀hún bí gbé náà lóògùn ni. òbá tó rogún wá yé òbá tó rogún wá yé. ẹni ọlọ́wọ́ ọ̀pá kò lè kú láyé láyé olówó ọ̀wọ́ ẹ̀ kò lè tọ́ láéláé. àásùnbọ̀mọ̀pọ̀ lọ́lá ọlọ́run bí gbé sọ fún ọ ni. òbá tó rogún wá yé òbá tó rogún wá yé. Santos, ¿y tú bien?
Babida. Omo Kati de Santos. Omo Toso Mo Ejari Omo. Akada Sandi Ni Ala Oro. Boriye Oju Babuwe. Boriye Oju Babuwe. Ola Ipele Jilabi. Ito Elebe Forti Labi. Eyi to de mo wa nuno me de ga de wo ti ti de o o ba de so yo ga ti de no bo su sei bo su sei no no ma ti de iya se si o de lola o de iro o de fa di Aya kule kule wo pe sonu
ti eni pe gbogbo asiwaju ekun leri bi omo ajila oro bi ekun ki bawo ko obi egbe mi de lamerika iwo nla lati ju abanisi ere o jesu o le ogo si mi o mo soma o mo winta o mo tutu owo ọwọ ẹkọ ìtọ ńláńlá òtẹlẹ adarẹ kì í tọ ni mo ti ṣàdúrà yẹn ó máa rí bẹẹ ẹni bá fẹ́ ṣe pàtí tẹ ẹ bá ti jẹjẹ ẹbú òde o invest up center tá a gbọ́ lówó ńlá a máa ṣí láìpẹ́. Mo wá ní yẹyẹ wa, èyí tó yẹ kó fi lè báyìí, kọ́ máa ṣe pàtí. Kò tiẹ̀ wò pé mo jó lórí lásán. Ó ń gbà sí wa lájogúnlẹ̀ ọ̀gọ́ ọ̀sìn ni owó la máa fi pa. Wà láì owó ọ̀wọ́ ẹ̀kọ́ ní tán. Ó ń bá wẹ́ lẹ́nu pọ́nrí jẹ́ kọ́ fún ẹ. Ẹni bá ní lárí náà. Some of the women were, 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 some of
ojo kolo sade apure oloye mako isaju ko so mami na arika ipo ni je pa mi lowo arude se ni ma Jump on me, jump on me,